sallallahu alaihi wasallam. Siapa lupa baca ya Umar, sholli sholli ala Muhammad wa ala rasulil karim. Ala Umar sholli sholli ala Muhammad wa ala rasulil karim. Atika ta la la ta da la, Atika ta la la ta da la, Atika ta la la ta da la. Allahumma kafirina. Obola lo ji tori kafirina lo won eda.
Elabi ni kanu kuju kuje. Bi kini kan ba tan oje ma ro pe looto ni. Alaye pada lo ga mi. O ba ti kuju ewu da seyin. Yo pada mo Olorun Olorun ba ma wo ra re pe mo ma bara mi. Ko si lebi gbogbo ko ti je lo ti so sinu Al-Qur'an. O ni fale mudabiratu amra. Afa Samiu odagba nka kiri nugbe binti mu igidi nfin sagbara be ni nfe we sagbara Musa ta fa so ni pare awa bi olagun mesan ejo na ohun lolohun wa ran se ti are ton ban gbaya ko ju omo yen sinu apoti kan apoti ijo na apere ni se gbo bayi te yo le bon pe ni basket ibe na gbe mu nsa si o mo me ran ti oro afa afa na de mi lowo e de mi leze e ju mi nu omi e wa n kilo mi pe o dowo re o ma de mi oko la o Ọlọgbọ ni wada. Ah? O so mu se nu apere. O wa tun sa pere omi. Ọlọrun ni se leri fun ye. Ko ma beru. Ko ma banuje. Emi Ọlọrun ti mo ni o se be. Rabbuhu ilayk. Wala ta gabi wala ta sani inna raduhu ilayki waja ilu min al mursali emi Olorun o da omo re pada wa ba oni bi kibi to ba wa iyan ni koko into wa fi sinu awon ti mo ran se se bayi awo se se ko ni tanabi Musa ninu anabi Olorun awo se se ko fora Olorun lo so fun pe ninu awon odise lo won fi se to anabi Musa salatu wassalam won ju nu apere won ba pere so sinu omi sugbon eyan le yan ma je bo ti le ko ni ko to lodo Olorun Olorun ba da ya Musa pada si Nasuti nton pe ni Nasuti yi o le ye gbogbo ni ke awon alulai loyi Olorun ba da ya Musa pada si Nasuti Olorun to ni jomo akoti tun so sodo ti se tun si ko lowo po je yo ran ti omo mi ti ebu mi lo bayi o wa pe Maryam ke le mo pe oba ti won pe l'Olorun oba to ye ka sora fun dada te ba ro mo kan ti lo le ke u ti kan nu awon family re feran re e fura se ni o feran re nbo wa dan e ba ni kan ti lo ni e ko ti kan nu family re ko ri ra re e fura se o na mo aya nka se gbo mo ti wi tala koko nbo wa dan kan ti nu mo aya nka ya Musa ni Maryam iwa labi tan labi mo yi tasi ko ta bi wo wahala ru eleyi o sele wa tele wa baladi li ukuti fi kutiki fa basurat bihi anjum bil wa un la yashuruna iwa Maryam la yashuru Masuma ko ti yen bi kibi tin ba lo se ma wo bi tin lo ma je won da omo pa ko ti n lo tele o ma je won ti won ba ra ko ti won ti won ba pa won gbe ma je won mu ri o pelu won ma je won mu o pelu e o Allahu akbar ke asolo n fe o fe lo Maryam fun kan na ni emi le fatibu afa Maryam ke la ko ti apoti fi deku ni Firauna
nibi won bata o ti be yo mo nu kin to ma soro ti mo fe so ni pa Musa ati Ibiru lo apoti de ku le ze ra ona wa ri he okiki ka gbogbo eyan ra wale iru amo emo wo ni Mariama na ba won wale ise tolorun ran won lare oje Musa wa jaga sari pe lati nu ni tin jaba ngba ti Musa o dagba to wa ni omo odun meje en to kokko sire o wo fire ona titi njo kan o ba ti ti lele ile Allahu akbar lo ba suma sala nsi fi rugo ke fire ona ko joru temi ti ohun ba de rugo fire ona la bebe ba mo ga de de anfa anfa yi to je tolohun be ku o ku ti ku faru ha fiyo na ni asia o mo ta ri he njo kini to olomo re ni njo ma re le yi so ma re ni wu wa bayi ah kabiyesi omo ojo wa leleyi se leyi wa da nkan mo kire na le ta ni da nkan mo o le meri ni mo ti ri laarin ohun ti n da nkan wo baba eleyi pe gbogbo olubi ese lewo fun ta ba pe gbogbo olubi olo tan wa ba ni kan lo mu eso timati wa to pada da wa fi lele fi lele ni ka lo mu ina wa ko fi lele oni omo mu kan nu e ala meji bi lilu to ba ji o mu ti ma ji ayo ko nu ojise wa lo ba ta ri owo mu sa sile se si mo pe wa la fo fo na edu o ah utuba kan nu legbe ya se Allahu akbar so ti bayi awusa na so ninu ti won ni beri beri ba utaba ina koja nta so fun yan pe so le eni o mu dan na ni o ju le fun e arabu mu da ko ni na so le ina ha si la pe tele wo ni bi ka o ba so enu ta lo ju o mo fe nu lo ye ko mu lo se mu da mo pe nu gogo frisa ti nbe laye eyi to tutu bi enu o se Allahu en kon ko yo to ba gbona ta ba ede nu ba ba ile sise ju meji agbara re ofo Allahu mu da ba kon enu lati jona la han re ba loko lo ba di ke bi Musa ba so ro olon nikan ni ngo enikan gbo tori be ore mi ma podi se yeye o Allahu iwo lo gbon ti ye ni o da gbo ti ko fe ko ba yi pin nu wahala aye le se ti ebe kile e bowi kile e bowi be o ti nwi buru ju tin lo o di o le o le kun le la ri se ju meji kile wa bowi ni mu da ba do di da ba di kan ko gbo ti mu la ngbo olo nikan ni ngbo ti e bayi na ni mu za nbe to e sanu gbogbo omo ise anu akoko to koko se fun won ni pe eru olorun kan fe re nikan je Musa wa ba won bi won ja kile ni ja se bo ba ti e wa ba yan ja duru re eleyi lo wa ba ja ma ba ja ni Musa ba fa nje ko mu ko lodo yi to kere afi won na kan lo ba bo olorun bi to re soro se si lade yi o ma tori e ko se mo o di je keji mu za pada bo o tun be ni ana kekere nbi tin tun ja se bi wo la la ni bi ja lana o la se ha o ni wa o pa mi wo ti pe ni ara o le ya Musa aturidu anda gitu lani kama qadali tanfusan bil amzi se bo ti pa e kere no be pe mi ni o no won gba le lana o bi Musa ti dan ti ori lu gbe mo ro won ba wa n dede Musa ki pe nbi kibi e ba sa ti ri e pa
تريد إلا أن تكون جبارا في الأرض وما تريد أن تكون من المسلمين إن تريد إلا أن تكون جبارا Sallallahu alaihi wasallam. Abi nteyan ba ni to ba to itun wa ko. E dawo. O se ni o ni mo ta nabi.
sallallahu alaihi wasallam bi shaitani tin moto o ma pe wu lodo ajo bi sallallahu alaihi wasallam tori gbogbo o ma ti shaitani ma lara lara olorun lo ti mo olorun lo ko asepu bo nti won si ko sara wa la mese esan olorun ko Muhammad la faja sallallahu alaihi wasallam sallam ohun le ni akoko to kewu ni waju olohun ni jo ti si shaytan go ti je shaytan Allahu akbar kabir yen jo won bi wa lore ene tolohun ba mo yo odun ba ne bi kewu ngba ta mo yo odun ti shaytan bi keji e o kana wa odun ni shaytan bi kewu 200,000 years. Yeah, yeah. Yeah, what's your daughter? Now, what are the Quran and that's okay? Bobo Bato Babamba Patata. Aging Baba. Bobo Rato Babamba Patata. I got a waging era. Bobo Caps of Babamba Patata. Oguni, what's your Tobajan? Your daughter will be killed. Imam Madrasa di Tanzilu Alimah wa ma qara'tu bi wa la kataba Imam Madrasa di Tanzilu Alimah wa ma qara'tu sallallahu alaihi wa sallam tanzilu alimah sallallahu alaihi wa sallam qala qur'an kale do lo bi mama muhammad sallallahu alaihi wa sallam tanzilu alimah oba to so al qur'an kale ntori ati fe se al qur'an kale ni sa nabi da sallallahu alaihi wa sallam allama al-qur'ana khalaqa al-insana allama al-bayan kuma di ba kede ala kumare arrahamanu oba to invite gbogbo awaye alawon eja jo ke Al-Qur'an ini
ne suma zawari na kom laye ti moni ama bo waye emi fura mi ni mo wa ya foto obi baba yi ti ri sinu ya yin laye be camera ma ka na kom ba ardi mbi kalu ko ni de ji laye mo ti seto ele ala nla lo mi o de sayi laye to ba ko le sile ti won tati o sile mo yo to wa ni won ma ba won wa le ti eni wi a o ti ko le ti le o ti won ta o ti pe ni family awo to ba pe ni le are won ni pe pa o ti ko le ti gbogbo le won ta olorun lagba ti mo ni owo ijoko ti yo to wa lo ba won yan pe eni wi a te ba gbo pe le wa e di agbo be ba pe ile ti won ta legberun mejo e ba pe million ko ni bere check ni o fun ala ni mo ti ni o wa lo ti enu emi na mo ti da baba ta won mejo nja si yara kan oni te wa pe mi so mo baba yi ni to ba ti gba lase aya pe mi yara kan Allahu akbar Allahu be ko de sinu wa laqad makannakum fil ardi Allahu kulli rara ngba tin tin bo mi to ni o de sinu وجعلنا لكم في أهل معايشة awon kan ni tin da mo ni kitchen wala mo run to ma ni jile aro afa o se rice white rice o se fried rice o se jollof rice won to ka mo to ma je lai ba ni o se wa gbo mi kana won wa ko si ti me ni si waju e next cup o wa bon vita o wa milo o wa won ni boya lifting no ma like wa ko kale apa ntori ayo enikan won na ba ji to ba dori table to wo pe olohun emi lo se yi fun yo wa wo ka oni kaka tan pe ni fork yo e mo kekeke lo yo ku ti din ti oda won enikan e ma gbo yo ku ni jebejo Allahu akbar Allahu Allahu akbar Olorun abi olori awon to gbe eto yi kale Alhaji wa Ibrahim Bolani wa tejumele atawon elegbe re Olorun ma do amu amin ma ko ni ra ba won amin ma ko wa la ba won amin manna won la ba jeje ola la ilaha illallah ola la ilaha illallah ola ya fa'tu la khaira unzurna bima sadana فإنما تدلى به من الله يا فاتي الخير انذرنا بمكسدنا فإن مكسدنا في ربنا الله أبين سجم أجمان وسلام وسلم والحمد لله رب العالمين أبين بيتعفو الله للاريو الحمد لله الحمد لله الحمد لله رب العالمين كلا فاقبيتو نتو إجمتا الفالو والله انتوكي أتبولي لي دي واتدا قال الحمد لله الذي يكلا ودا يكلا لي جلسان وله لا أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الحمد لله الذي يكلا ولا يكلا لي جلسان الله أكبر الحمد لله الذي يكري ولا يكر علي جل شانه ولا ولا الله
الحمد لله الذي يكري ولا يكرى عليه جل شانه Kanifidawo, unwa no koyiru nikiu, unla fai.
Allah Akbar. Afa o gbe si ju tira le fun ori pe pe yi bayi. Isa nse la. Ti ka da lo lon dide. Afa re wa de. Ah, afa la ki gbati t'Olorun se lara re. Ola ayonu afarama. Ko si jo won ki o ton ni ki o kan wa. E kon la ka re. Wa fa to ko mo nke o to ta gbo ko re la dugo mo to kiki omo re wa ta ti wa nbi o ta ti fu o laye lo ndo ru eleyi wo ki lo nbi o lo awo se bi mo ba lo kiki o to ba ka sama wo bere ke ta la fa re wa ni pelu mi wo na wo da ko oju abuku to bi wo la dugo tele won ka ku aso lo se fun la fun ba mai afa anabi yidiru gbogbo sayi lomo gbogbo bati ni lomo gbogbo akika lomo gbogbo irifani lomo to fi boye arif samadani la ni awon elegbe o ne kan ni won pe ni arif samadani le gbati won o se ni kan to gbodo pe be ran to ba pe ni arif samadani e ti won ko sinu oko ara re loni o ani won pe lari bu samadani le ta bi pe ki lolohun o se laaro la ni ago bayi ti o so fun wa se ya to le wi be menu wa ko si o je nkwari bu samadani ti no ko re o gba won wahala se re lolohun anabi ibiru alayhi salatu wassalam wa aya toy o wa so ma fa ara ti gbogbo olu o nu won ni ebu ye pe bi ni dede be ba se sabamo mo ane kani emi yepe among ba tori show at kandari pore to teri dai le kin gbe yepe ah oni to ja fa gba ogbu e je mi ni ogbu lo nto mba ko kan yepe e na ku ma to le le mo kan o ba fi eru o ba gbo won e ma wo lo ani ogbu si bila ani ogbu sa golo ẹni ó bùsí pọkítì ẹni ó bá gbá dálẹ̀ tó bùsí ṣáfà àti ọmọ pé wọ́n ní ń sọ́wọ́ pé ẹbú yẹ pé ìdílé bẹ́ẹ̀ bá ti sàbámọ̀ mọ́ torí bẹ́ẹ̀ ọ̀rọ̀ mọ́ńsá àti ìdílù ẹjẹ́ ti ẹ̀sọ́ ní ẹ̀mí ẹ̀ ó má pé látọ̀sẹ̀ kẹrin ó kọ ìdílù nìkan là ń gbọ́ àtọ́rúkọ mọ́ńsá àmọ́ ń tẹ́sẹ̀lẹ̀ ara sọ fún idiru Allahu akbar oni lẹyìn tó bá mu mi tán táwọn èèyàn bá wá dé sọ pé kálukú wọn máa bu yẹ pé ẹgbẹrún jẹ ní déédéé ni wọn bá ti sàbámọ mọ láì fọrọ ẹnibí alẹ́ mu mi tán pè ní bárò yàhaya. Salatu wa salamu. Nígbà ọmọ ọmọ afa rẹ ndí àti gbogbo olú. Askandari. Yàlá ọ̀tá. Tani ìjẹ ẹja Askandari torí wọn máa bí pé ńgbọ́ tani ìjẹ Askandari nínú àwọn ànábì ọlọ́run sórúkàndé nìyí jẹ bẹ́ẹ̀. Yàlá ọ̀tá. Ànábì sórúkàndé nìyí wọ́n pé Askandari yìí. Ntọ́ mi ń pè ní Askandari yìí ò ní pé yàtọ̀ fún kéwù. Gbogbo ntá àfọwọ́kọ tọ́lọ̀ òun jẹ́ ṣe lọ́mọ. Lọ́fi ń pè ní Askandari yìí. Gbogbo ntá àfọwọ́kọ ọlọ́run ṣe lọ́mọ. Alukurani ò tíì dé njọ́ náà èdè àbáraní ni wọ́n fi ń ṣiṣẹ́ nǹkan wò njọ́ tí bàrò wútu njó kọ ọlọ́run bí ájí àwùjí jẹ́lẹ̀jẹ̀lẹ̀ wútu jẹ̀lẹ̀jẹ̀lẹ̀ njọ́ tí njó kọ ọlọ́run lòun ń bẹ̀rẹ̀ ayé gbogbo nǹkan ní fi dẹ́wò òun wá ló kọ́ ìdírù ní kéwù òun là fà á ẹ̀ sì bí wípé tíra mélòó ni ìdírù ké ọ lọ sí àfà mi kò kéwù. Allahu akbar. Àfa ò gbé síjú tíra lẹ̀ fún orí pé pè yí báyìí ìsà ìsà ìlà ní ká dàrọ lọ́rùn dídé àfa rẹ̀ wá dé àfa aláfìgbà títọ́ lọ́rùn ṣe lára rẹ̀
pelayonu afarama. Kusi jo ngoki oto ni ki okawa. E kon la kan. Tu wa fa to ko man ki uta ta gu ko re la ku man to ki jo ma re wa ta ti wa bi o. Ta ti fu la yi. Don to ru li yu. Ki lo bi o lu. Awo. Se bi mo ba lo ki ki oto ba kan se ma won bere ki kan la fa re. Wo ani pelu mi wo na won da ko. Oju abuku to won bi wo la dugo tele won ka ku. Aso la o se kan la fa la ma. Apa? Anabi hidiru. Bismillahirrahmanirrahim. Bobo sayi loma. Bobo bati loma. Bobo akika loma. Bobo irifani loma. Tofi boye arif samadani. La ya unelegbe. Une kani wakwe ni arif samadani ne bati. Koseni kata tukoda kudema. Baba pe na ri bu samadani eti wa nko si mo ko ara re loni eni won pe la ri bu samadani le ta bi ke lo lohun o se la aro la ni ya ko bayi ti so fun wa se ya to le wi be menu wa ko si o je nko ari bu samadani si no ko re o gba won ala si re lohun ani bi ni ru alayhi salatu wassalam wa ya toy o wa se ba fa ara ti gbogbo lu Onu wani ebu ye pe bi ni dede be ba se sabamo. Ane kan ni emi ye pe. Among ba tori se wa skandari fore. To teri ya yi le. Tin gbe ye pe. Ah. Onu to ja fa gbo. E je mi ni oku. Lo nto n ba ko kan. Ye pe. E na ku ma ni to le mo kan. O ba fi emi. O ba gbo wonu. Tin ba wo lo. Ẹni ó bù sí fìlà ẹni ó bù ságolo ẹni ó bù sí pókítì ẹni ó bá gbádá alẹ̀ tó bù sí. Ṣáfà àti ọmọ pé wọ́n ní sọ wí pé ẹbú ẹ̀pẹ́ ìdéné bẹ́ẹ̀bà ti ṣàbámọ̀ mọ́. Ẹni ó fọ́ọ̀kan ẹ̀pẹ́ tó yẹ kánú ilé ẹ̀ lákọ́kọ́ náà kọ́kọ́ kan. Bó ti wọlé tó fẹ́ mú mi oníjẹ́ ń tú ẹ̀pẹ́ nù mí lálẹ́ ọjọ́ yìí. Ani ama koye pe. Tu e to senu bayi golu lobo ne. Ni de ode ye pe to fi enu. Allahu akbar. Lo ba bere si tu to wani a o ti tan. Oni bo mba ma. Be bi o ti ri re o mba je yo. Jama. O wele le ije fun gbogbo wa. Ojo we fe mi ojo we fe yin oro ala nte n bo yi kalu ko lo ni dede bi o ba se saba mo mo oro ala n pa ta ma gbo awa la wa o ma kewu rara nu awon tin ba yin zoro olohun ama ibada ba so fun yin kalu ko lo ni dede baba mo re o ba ti mo nju ara pade lodo olohun jamaa anabi eniru Assalamualaikum. Imba yebo. Musa fide. Musa o mo imrana. Tola o ran sati ya ju ka sakoti. Musa wa de. O wa de afanya. Se mo pa ti fun ni tira kan ti won pe ni suf mewa. O ha sori. Atun wa fun la tawra. E je nju we ba tawra ti po to. Atawra egberun Yesu lo wa nu e. Izu kọ̀ọ̀kan ẹgbẹ̀rún súnmù ni súnmù kọ̀ọ̀kan ẹgbẹ̀rún àyà ni nínú àyà kọ̀ọ̀kan ẹgbẹ̀rún ìdádúró ni mẹ́mẹ́ ìyẹn ní bá ń sọ báwo èèyàn pé ẹ̀ bá tíra tẹ́lẹ̀ báyìí mọ́ máa rò pé báyà kórìíra wọn àkáṣì ti sọ nínú àlùkùránì tiẹ̀ kó tó kú olódò tábà mọ́ nínú òní gbé ni lọ àtàwọ́rẹ́. Ní a máa wọ akiri lónìí, ọkà àádọ́ta àyà péré nílẹ̀. Torí bẹ́ẹ̀, Anabi Musa wá ń ṣe wáṣíwáṣí rẹ̀ wá wọ àwọn èèyàn lá. Ẹnìkan tó wá nímọ̀ nípa àtàwúrá wá ní àmọ̀ gbọ́rú ọ̀rọ̀ yìí ju ọmọ ti dáyé. Musa jẹ́ ni ọmọ tó ń bẹ. Musa náà wá wo gbogbo àyíká.
ọlọrun wa tẹ faisi ara ẹ han oni ko si allah akbar Allahu Akbar.
jamaa oromo satu e ko fun wa alona meta di logun lo nda ko won kan no sura ki to ha se ni olorun fe na titi to bayi to da ko lona meta di logun no sura kan so ko si sura te de nu alqurani won le ma pe ni musa suboro le jade amanu sura yo ko ona meta di logun won ti da ko ko da olorun ko oruko na le debi ona meta ta di logun bo ba keko debe o to gba nkan lodo olorun ona meta ta di logun lodo awon afa oni siru ba ba gbe lodo won ta ba bere si la nkan yi onbe yo si suo ndi oruko meta ta di logun lafo ko sin to fi bere tolorun ni ko ba ba ju eni won fun ni o tori gbogbo eni won gba te lo ja kita iru oja tani kan le waju tin gbe wa ara won ti ma wa wole lodo elomi pe ala fe ra ru iru si wa lage nja ni afe ru ti won Allahu akbar ngo lo wa fe ru ti e ki la wa si gbo tun ya gbo si ya lo lo wa idu to ba wo lu wa mi o le gba waju bo si wo lu wa mi o le jeyin ni o gba ara mi do Jerry, wo fun la da ko se on logo odun
Ọlá sí ẹja orí ìgbà tí wọ́n tọ́ tọ́ ṣe ńlá kan. Ẹja ò ń gbéra láti mú omi ọ̀sán.